Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa nínú orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lálẹ́ wò tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn, ó lárinrin. Sinimá yìí gba akọgbè. A porúkọ sinimá yìí ní Aníbọn Má Jalè. Aníbọn Má Jalè. Aníbọn Má Jalè jẹ́ sinimá kan tí ó ládùn, tí ó lárinrin. Aníbọn Má Jalè jẹ́ sinimá àgbéléwò tí ó ládùn lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀ lólùfẹ́ sinimá yìí tí ẹ ti wo apá kìíní, ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti wo apá kejì Aníbọn Má Jalè. Aníbọn Má Jalè ládùn lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀ lólùfẹ́ sinimá yìí, ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti lè máa rí fọ́nrán wa nígbàkigbà tí a bá fi sinimá ránṣẹ́ síwájú. Ẹ ṣé o, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Èmi tí ń tòótọ́, orúkọ mi ò yípadà, ọmọ aláyọ̀. Ó dàbọ̀, dìgbà kan náà.